beg you shut up Jerry. Ó ti ń pariwo mọ́ mi bí ìgbà pé fault mi. Abeg you keep quiet kó gbénú dákẹ́. Ó ti bẹ̀rẹ̀ sí ní blame mi. Ẹ ṣé mi ò sọ fún ẹ. Ó mọ̀ pé àwọn Yorùbá tí wọ́n lọ tí wọ́n bọ̀ tí wọ́n kọ òwe. Sorry wọ́n pa ọ̀rọ̀ wọn sọ òwe sínú ẹ̀. Ní tí wọ́n sọ ní wípé listen jẹ́ kí n sọ̀rọ̀. Àwọn Yorùbá sọ pé àfọ̀gọ́ kéyìn ọ̀parọ̀. Olójú wà lójú rí. Ṣé bí mo sọ fún ẹ pé kó má repeat ẹ̀ ní the same thing tó ṣe ní last year náà? Ó mọ̀ káwọn Yorùbá náà ni wọ́n tún kọ òwe. Wọ́n sọ wípé ọgbọ́n ọdún ní ògo ní rẹ̀ mi. That is it. I dey get out. Òkùnrin ọ̀dẹ̀. Ní òmò òwe. Ní kọ òwe rájàrájà. Ok, jẹ́ kí n gbé ẹ débẹ̀. The first òwe tí mo pa tí mo sọ pé àfọ̀gọ́ kéyìn ọ̀parọ̀. Olójú wà lójú rí yẹn. Mímí ẹ̀ ní wípé ẹni tó ṣe nǹkan tí ò yẹ kó ṣe ojú ẹ̀ máa rí nǹkan tí ò yẹ kó so ní tójú ẹ̀ wá olójú ẹ̀ rí yẹn. Get out kó lórí tó. Can you imagine na? Ordinary òwe ọmọ Yorùbá òmò. Gbogbo mi ẹ sọ̀rọ̀. Ọmọyibo ṣé o mọ̀ pé o ti ń pòwe jẹ́ fún lówe? Who is this one? Tanyele. Èmi ń bọ̀ òwe jẹ́. Ṣé bó ṣe ń pa òwe lèyí tó ń pa òwe? Ok, ṣé iye tí mo pa náà pé kí ni ẹ máa dùn pé Ọmọyibo ó ń pa òwe? In case of next time, tó bá fẹ́ pa òwe, táwa lè kọ́ olówe. Àkọ́kọ́ òwe tó pa yẹn, kì í ṣe bó ṣe ń pa nìyẹn. Ẹ pé àfàgò kẹ́yìn àparò. Ohun tójú wá lójú rí náà máa ń sọ o. Ẹ̀kejì tó sì tó pa yìí náà tó ń sọ pé ọdún yìí àgọ́ nílẹ̀ mi náà máa ń sọ o. Sọ gbọ́dọ̀ sọ. Ṣé wọ́n pòwe ní ilẹ̀ Bàdágìrì yìí lọ́wọ́ ni? Láyéláyé òun ni kó má sọ, àwọn ò ní òwe. Ok, kí ni ìtumọ̀ òdò dèrè ní tíṣọ́rọ̀ òdò? Ọlọ́run ní yọ pa mí. Ok, kí ni ìtumọ̀ yín títà làjọpọ̀ àgọ́ ní? Ok, ǹjẹ́ kó yí mi náà pé mi ò mú òwe. Báwo ni owó yìí? Ok, ṣé bó ti gbọ́ ìtumọ̀ alákọ̀ọ́kọ́ yẹn? Second one tí mo wá sọ wípé ọgbọ́n ojú yìí ògo ní ọ̀rẹ́ mi yẹn tó sọ fún mi pé kò correct. Ìtumọ̀ ẹ̀ ni wípé ẹni tó ń ṣe nǹkan tó ṣe perfectly ní last year táwọn èèyàn ń kí pé ó kú iṣẹ́ ẹ̀. Tó bá di next year tó bá repeat that same thing wọ́n máa sọ pé òkè. Torí kò bá wà ìka ìmọ̀mọ́ ó ti kọjá. Mo mọ̀ òwe yẹn. Ikú yìí tó ń wí lẹ́nu Ọmọyibo ọlọ́mọ yọ ọ̀pá wa dúró náà ṣé èyí gbàyàn sí ìlú àgbà sí ìlú tó fẹ́ sí wálé sí ni. Kò yẹ kí inú ẹ̀ kó máa dùn wípé Ọmọyibo ń gbé àṣà Yorùbá lárugẹ. Àṣà kọ́ àdàbà ni àṣà náà máa ń pè. Àdàbà ni mò ń gbé lárugẹ. Àná orí ẹ̀ ò pé kì í ṣe àṣà ò ń gbé àṣà lárugẹ. Mo ní kó wá kọ́ òwe lọ́wọ́ àwa Yorùbá ṣé ọmọ kan tó ń ṣe ni. So farabalẹ̀ fún wa ká kọ́ ìlú.